Èkúdùrú kí ló ń ṣẹlẹ̀ ní Yorùbá movie industry báyìí? A kò mọ nǹkan tí ó ń ṣẹlẹ̀ sí àwọn òṣèré wa tó fi jẹ́ wípé púpọ̀ lára wọn ló ti gbẹ́mìí mì nínú ọdún yìí. Kí ló ń ṣẹlẹ̀ sí arákùnrin tí ẹ̀ ń wò lójú àwòrán yìí tí wọ́n ń pè ní Sọjí Táíwò, àwọn míì tún ń pè ní Òṣeòṣe ọmọ Bánkẹ́. Kí ló ń ṣẹlẹ̀ sí arákùnrin yìí? Ọ̀rọ̀ yìí kò yé wa mọ́ o, ọ̀rọ̀ yìí báyìí ó ti tojú sú wa báyìí o. A kò mọ nǹkan tí ó ń ṣẹlẹ̀ ní Yorùbá movie industry. Kí ló ń ṣẹlẹ̀? Ikú dóró, ikú ò ṣe é tán, ikú mẹ́nire lọ. Ó fẹni búburú kalẹ̀, ìgbà mélòó la ó lò láyé? Ta mí wẹ̀wù erin, gbogbo ẹni tó ń bẹ lókè erùpẹ̀ gbọ́. Kò sí bí a ṣe lówó tó, kò sí bí a ṣe lọ́lá tó, kò sí bí a ṣe ní gbogbo àwọn nǹkan mèremère tó ń lo ayé yìí. Ikú náà ni òpin gbogbo rẹ̀. Gbogbo wa la dágbádá ikú. Kò sẹ́ni tí ò wáyé tí ò ní kú, kò sẹ́ni tó wáyé tí ò ní rọ̀run. Tó bá rí bẹ́ẹ̀, ẹ jẹ́ ká gbìyànjú ká máa ṣayé rere lónìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ̀ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. Ọpẹ́ Ọmọ Àjíbóyè lórúkọ tèmi. Ẹ kú dédé wò yìí níbikíbi tí ẹ bá ti ń wò mí, nílé lóko lẹ́yìn odi. Lónìí ìròyìn jẹ́ kó yé wa wípé arákùnrin tí wọ́n ń pè ní Sọjí Táíwò, a mọ̀ wípé ó ti ṣe díẹ̀ tí a ti rí arákùnrin ní inú fíìmù Yorùbá. Ó ti ṣe díẹ̀ o. Arákùnrin ò sí ní Nàìjíríà, kò sí nílẹ̀ wa báyìí. Ó wà ní ilẹ̀ òkè òkun ló wà. Ilẹ̀ òyìnbó ló wà, ìlú àwọn òyìnbó òun ní arákùnrin yìí wà o. Ṣùgbọ́n o, ó ti sọ̀rọ̀ láti ibẹ̀ yẹn wípé ó ní bí àwọn òṣèré wọ̀nyí ṣe ń kú, ó ní kò yé òun mọ́ o. Ó ní kí Ọlọ́run kó kàn máa ṣàánú gbogbo wọn ni. Ó ní kò sẹ́ni tí ó wáyé tí ò ní kú, ṣùgbọ́n kí a má ṣe kú ní rèwerèwe. Ẹ̀yin olólùfẹ́ Yorùbá movie àti ẹ̀yin olólùfẹ́ Sọjí Táíwò tí gbogbo wa mọ̀ sí Òṣeòṣe ọmọ Bánkẹ́, gbìyànjú láti tẹ RIP sí ìsàlẹ̀ fídíò yìí ká lè máa fi kẹ́dùn gbogbo àwọn tó ti lọ. Ó dárúkọ àwọn díẹ̀ tí ó ti lọ nínú ọdún yìí, àwọn bíi Sisi Quadri, àwọn òṣèré púpọ̀ ló dárúkọ. Lónìí a kò ní rí jù báyìí lọ. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ̀ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button, ire lójú gbogbo wa máa rí. Ó tún dọjọ́ mi ọjọ́ rẹ̀, ó dìgbà.